فامشوا في ملاكبها وكلوا من رزقه وإليه تحشرون. أأمنتم من في السماء أن يقصف بكم الأرض فإذا هي تمور، أم أمنتم من في السماء أن يجزي عليكم حافظا فستعلمون كيف النذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان النكير. ولقد كذب الذين من قبلهم فكيف كان النكير. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي جعل لكم الأرض سلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور، أم أمنتم من في السماء أن ينزل عليكم حاسبا فستعلمون كيف النذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان gradual Allah ta'ala tobo oba latifu la khabiru oba lahnu oba oni roni iwa soro are lo siwaju fun ape ruwalle li ja'ala lakum wala arda zalulan famuju bi manakibiha wa kullu min rizqi fa ilayhi nushur. Olha o abadi, o meu papai já fez a lazi já a lá como o abadi está lula. O meu dos of you, ele é muito, ele é ele, a lá arroz, ele é. Já a lá o Allah lá como o zanula. Aí sacar a o Allah lá como. Olha o dia de papo muito. Famosuri manake beha emani lori le la pori fuji le ele bele ke mo ni ule famosuri manake beha emani mbe kiri emani lori e onolo lo manake beha turo ti mo pe ese ni kan ko la pe ni le agbada bu kete kete agbada bu moto agbada bu treni famosuri manake beha wallazi Minister ni ni Indian wa fe ku lati o be musulmi ni fardu la hak na'am minister ni ni Indian wa fe lo si gurbelo o be lo Calcutta o be lo Calcutta ni o be lo Calcutta o wa fe lo ti train lo fe pe lo na'am o wa lo book ticket couch VIP couch e bu ke awon ka awon train yen e ti ro lo pe da won wa o wa e te pe wa di won ni kan abi wa da won ba bi je ni kan le wa o wa iru ticket yen lo ra e to wa je aide attendant
wa so fun e o le so fun e pe ta ba n do nkan o ba je moto la ma fe wo ni ko won tu wo moto yen abi ka to gbe gaga sin moto yen quran ni ga ko gbesin no quran ni ama ima pe ni ku where is my quran in the majid where is my glorious quran where is my majestic quran quran ni karim ni glorious quran quran majid my majestic quran o se lavo no couch o ambe no atenda gente be so ti ti Quran si nya e o ti mo pack lowo na o ba ti mo pack lowo ba di ton ma pack last be ni nu en Quran ni wa sa o ko ra bole ni train ye o se bole ni train ye wa ni ko ko mo ja o gbe ru o mo le wo train ni mo train ti o mu sha du Quran ni wo o ni wo La ilaha illallah. O ticket ni. Ticket ni to book 1 hour after ni. Every train three to ball e me yen lo ku 30 minutes do we explode. La ilaha illallah. Asa we dey come pump plane yen any o ngaga no be pa. Allah. Awon Hindu. Naam. O be pa ni. Ba to won plane yen awon ka le won fi se e jori pe o dukura ni wole ko to wole. Lo tun wa bi lo tun lo won ticket lo play lo won train ko. La ilaha illallah. Tu bona para aqui, cadê? Allah. Quran ni de da ko ko maka. Meanwhile, let me tell you another thing. O ya to si pe mo gbo da ni Quran ni wa do Quran ni le ke tun. Allah. To ba gbo le da ni to ba ti si page Quran be ke se Quran. To ba si eleyi o si Quran ni gbo da ni. Allah. Ki ni mo gbo le nu e ko je ni. Allah. Quran. O ba mo maka si bayi. O ngbala da nanu kilo ju re mo ta mi la o maleka fe ko kale o ju re mo ko ata kilo bo dani wa lo bo dani ja mo bo dani da ku do lo wa alladhi ja'ala lakum al-ardha zaluna fa mushu fa mushu bi malakibha wa ilayhi wa kullu rizqin wa ilayhi nushur Ni won gbe soka we lowo. Naam. O se kan o le jado mi ni. Allahu Akbar. O ti gbeji pupo. O kan obi kan ti ni. Naam. Bi da soka we na nlo ni le do ni. Obi yo wa mo e mo do se wa o lo le ti baba kan wa. Iye bu so pe obi ko bi o si ko. Allah. Wa mo direct do la de. Ma ko na ni. Ba tun baba e bota o bi pe se ka pada gbe mi o le mo gbe mo tal ki amu video mi o gbo bi koja mo o lo ti so mo ti so fun ti lo nani wa allazi ja'ala lakum al-ardha zaluna wa allazi ja'ala lakum al-ardha zaluna famushu bi malakibha wa Ọlọ́run fún mọ̀nẹ́bí aláwọ̀ ní nǹkan. Adúra wa lọ. Kẹ́nìkan wá ní bákan náà ni wá, ó ti kú tán. Ọ̀ tí ìsinmi. O kú ní ọ̀tẹ̀. Kíni ọmọ a ní ilé kan ká. Ó sì bomi sọ̀rọ̀. Sáré mo ti dàgbà tó bá yín gbà náà ní tó fi bomi sọ̀rọ̀ á wà níbi lára tó lẹ̀lá. Mo ní lọ́lọ́pẹ́ẹ́. Ọ̀dà kéré. Sayyida famshubi malakibha ema penetrate elu le yebo ti wi wa kullu bi rizqi wa ilayhi nushur wa kullu bi rizqi ko poti le ba wa produce ni arisiki ema je la ilaha illallah kullu bi rizqi
Wa ilayhi nushur. Ọlọ́run ti gbogbo yín padà sí. Yóò pé ìdìde àti kẹ́ẹ̀kẹ́ àti tó jẹ́ yín. Ilayhi nushur. Ọjọ́ ẹni gbogbo yóò padà sí. Wàlàdí ìjà alẹ́lẹ́kùn mọ́lá abdàzàlúlẹ̀. Wàlàdí ìjà alẹ́lẹ́kùn mọ́lá àrídọ̀zàlúlẹ̀. Àwọn ní ìṣára, wọ́n lè ara àrùtọ̀, wọ́n lára yín ní ara yín. The nutrient in what you eat. Ti ba je kankan sin bi to je awon ni balanced diet carbohydrate protein vitamins and minerals iron water gbogbo ni wa be kidi kan ni ma n lo le je ko lo be lo je lasan ni wo je ki lo se pe se ti e to je ko lo bi eje e to je ko bi e to ko lo bi mudu mudu to fi do ku du be riski wa ile ilu shu olo ni pass e tu la ilaha illallah o ni ile ilu shu o ni disseminate ja'ala lakum al-abda zalula ja'ala lakum al-abda tolo ba so ti awori kiri ki ara wa ni fun ani a le ri gbe ti ba ni kan lo ni so ton la ba bi allah la ilaha illallah o si ze mi e lo mi pa elo mi o ya lu bayi elo mi enu e abi ko bi kini kan hand ye elo ba so ja lo da ti mu bi ti mu da ni o ti bi do no o ti parishion ni o ti wa strike abu ti di taya ya la la kumbo la rido zalula famushufi akibia wa ile wa kulo merizike wa ile nojo abitu mabu samari ayya hasiba bikumu la ardo فإذا هي تموت أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تموت أأمنتم من في السماء الله ṣé èyí lẹ́gbẹ̀ẹ́ àbáyé yìí lórí tó báyìí èmi ọlọ́run tí ń bẹ sọ́mọ̀ kò sí sọ́mọ̀ o àsàmà ìtọ́lọ̀ jẹ́ sàmà gbogbo tí ń bẹ lókè gbogbo tó ẹni tẹ́lá fẹ́ wò òkè lẹ́wò báyìí jẹ́ sàmà ni ọlọ́run yìí sọ́pàá pé tẹ́lá fẹ́ wà máa wò ní ẹ̀lẹ́ bó jẹ́ lójú ló fẹ́ fi wò ókojú òkè bó jọ́ kàn ló fẹ́ fi wò òkè lẹ́lójú Sama ilé ikọ̀ èyí tó gbẹ́mọ̀ lérí. Sama ni nǹkan tó ga jọlọ ní Aya Authority. Sábà fẹ́ wo Buhari agbójú òkè wo náà. Ó dàbí ó jẹ́ pé ní Haiti ó wà lọ́lẹ̀ ga ju Buhari lọ. Ọkàn rẹ̀ ó sì máa wo olókè lórúkọ rẹ̀ lọ́wọ́ ọ̀rọ̀ jáde. Sábà wọ́n sọ, mi tún máa ń fi sàmà ṣé ẹ ti pẹ́ lókè rẹ̀ jọ pé kò ní ṣe àbúrú. Kíni garanti yí pẹ̀lú ọba tí ń bẹ lókè mọ̀? A ń yàtà sí bàbí kú mọ̀lá àrùtà. Ó lè ní kí lè gbé yín. Fáìzà ń yà dàmúrù gírì, gírì ní jẹ́ dàmúrù. Gírì ó múlẹ̀ gírì. Tí kì í mú yọrí lórí convulsion. Ọlọ́ ni mo lè ní kí lè convulse. Àmì tó máa ń fi sàmẹ́. A ń yàtà sí bàbí kú mọ̀lá àrùtà. Fáyíza ìyá àtẹ̀mú. Ayíyá ha sí fàbí kò mọ̀lẹ̀ àrídọ̀ fàyíza ìyá àtẹ̀mú.
أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تهمون. أنا كنت شيرة هي لبي لو كارون. كارون. نا كارون من قوم موسى. كارون نا هو جاء من موسى. O pelo o pouco o água o fogo de lhe a rasul Allah já vai é mau água não o fogo vamos lá então o caso é bem feito porque o som com o hoje hoje tio ali o bimbo já não vi tá o som com o hoje hoje tio ali o bimbo já não vi $100,000 every Thursday. Iti o filo to wo fi gbe owo ti o fi kan tokan yo bale o ni pe iwo la kun ni ni lo fu ba de fu mo ba de la mo to fu ba ile ta wa ra ile lo na ra ko ra ko ti la ilaha illallah ah o jio allahu akbar elo mi si ita ti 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 si be se wa se fu dola ogun wu ile ni wa te ba o fu o I'm a fiara, patara, I'm a shubu, I'm a fola, I'm a shubu. Vamos, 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 vamos,
Higher level.
Ela não sou de lá no Resaki, a Zaki, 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 a Za
mim tu não vim saber. Ai, a raça pode como lá a vida faz a riata, amor. Não vai tomar água, não vai tomar machê. Hello. Never go what I want to do, Mashi. Or come out, if I had anything, go on the Kumari, Batia, what is one, Bena, Sunan, Fagir, a father. That I can then Fagiri, see, or Batia, what is one, he must only do here. That's why I don't want to go, Mashi, you need to lie, you have to do the girl of him, we are going to work, and the chair is going to be broken, and lying in Fagir for one, and you must be better than us, but I think you are going to be. Oh, you saw the syndicate, the whole party of 41. See, a bad lady, she died, and that's it. But you see, as well, you only want to complain. Hello, you only want to complain. Oh, one last and last. But I didn't know you wanted to go to one day. Party of 41, party. Ah, you got my man, she. I'm a little bit, I'm a little bit in the party. Been lying, that's it, that's it. Foi o dia 10,000. Eu não sei se você está fazendo isso.